ẹ wò ká má purọ́ ká má ṣèké wọ́n ní bá bí àmọ́ bá bímọ tá ara rọ lè wọ̀ ara rọ̀ wá ọ̀rọ̀ àwọn olóyè ọkàn wa balẹ̀ àwọn aráàlú gan wọ́n fẹ̀dọ̀ lórí òróró. ìgbà ẹ sọ wá o àyípadà rere dé bá wa lù yìí. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o bàbá ó bí mi rè wá ìwọ bá o àṣẹ o. sẹ́rí ikú lè gbé mi fáńfáń mẹ́kẹ́ máa bá yín wẹ̀ mí aláìlá fáńfáń mi mo rí pé mo ṣe wà yìí báṣọ wí yín ṣàǹgbọ́n èmi fáńfáń mi mo wà níwájú àwọn Baṣọ̀run àkọ́kọ́ nínú ayé tó ti máa sùn bákan dédé máa bára mi tí mò ń jagun lọ lórí ẹṣin lọ́tún tí mò ń jagun lọ lórí ẹṣin lọ́fìn mo á wò ó pé agbára mi ò tó là àfi kí mi fáńfáń mi kí n wá gbára kágbára ikú lè mi gbé èmi fáńfáń mi kẹ́mi àwọn bá yín nìyẹn o bẹ́ẹ̀ ṣe máa wá dà mí mọ́mọ́ tọ́kẹ́ mi fáńfáń mi ti máa dán mo ṣe é ti máa fi wá gbàyànjá lọ́dọ̀ yín tó gbé bẹ́ẹ̀ yóò mi iṣẹ́ ogun lóhùn mi kí mi yọ̀ láàyò èmi olúkúgbọ́ ọmọ ráyọ̀ tẹ̀ èmi àákẹ́ mi pàgbà tẹ́mi fáńfáń mi kẹ́mi gbégbé jẹ́. wá fẹ́ mú sẹ lójú ayé ṣẹṣẹṣẹṣẹ abẹ́ ẹ̀rọ máa kẹ́ ló fẹ́ ká ṣe fún yín o. bàbá mi iṣẹ́ ogun jíjà òun náà ló wù èmi náà tí mo fẹ́ yàn láàyò èmi náà ní iṣẹ́ tèmi náà ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n iṣẹ́ ogun yìí ó wù mí láti jẹ́ jagunjagun bíi ti yín bàbá. ìran rẹ wo ló jagun rí. ìran mi jagun bàbá tó bí mi lọ́mọ jagunjagun ni. bàbá rẹ ń kọ́. bàbá mi akọni ti lọ bàbá lójú ogun akọni ṣubú ó bógun lọ ni ó rò kú bàbá mi wálé ní. ibi tí bàbá rẹ ti lulẹ̀ ìwọ náà wá fẹ́ tẹ́rí sí. bẹ́ẹ̀ kọ́ bàbá mi ó wù mí kémi náà di akíkanjú kémi náà máa jagun lọ́tún kí máa jagun lọ́sìn kémi náà bá ti di jagunjagun bíi ti èmi náà má lè pa gbogbo wọn má gbẹ̀san má pa wọn sọ́tún má pa wọn sọ́tún. sọ ìyá wẹ̀rẹ̀ kí ló bù ẹ jẹ. ó fẹ́ dogun mẹ́sàn-án nìyẹn. ogún mẹ́wàá bí ọ̀dà ọ̀rọ̀ yín yé mi dáadáa ẹni tí ó bá jẹun kánú kò lè gbèrò láti pé òun mọ̀ lọ́ọ́ rí ìjà iṣẹ́ wo lè ṣe lọ́wọ́ báyìí. èmi lọ ṣòwò iṣẹ́ alágbẹ̀dẹ ni mo kọ́ làárọ̀ ìjọ ayé mi ìgbà tí mo wá kọ́ṣẹ́ alágbẹ̀dẹ tán mo tún wá lọ kọ́ṣẹ́ àwọn kọ̀pẹ́ ìgbà tí mo wá kọ̀pẹ́ títí tí máa lálàá pé mo kàn jábọ́ lórí ọ̀pẹ ni. iṣẹ́ ògùn náà ló ń ṣe ògùn náà lórí ọbọ̀ lókè ìwọ ń kọ́ iṣẹ́ òun ìwọ ṣe. bàbá mi iṣẹ́ arókó tà lè mí ṣe. àgbẹ̀. kí ló bù ọ jẹ sọ ìyá wẹ̀rẹ̀. ẹ sọ ní bàbá o ẹ̀fọn nu kò níṣẹ́ lọ́wọ́ o. bá kó sọ ẹnu ọ̀dọ̀ àbáwọn ṣé ǹjẹ́ ẹ̀sọ́ iye mi dáadáa ogún ọ̀sán ló lè jà ní tàbí tòru. kò sígbà tí mi lè jagun bàbá. kàmílò mọ náà yìí. márùn ni márùn lẹ́nu ó lulẹ̀. bẹ́ẹ̀ bá ti dẹ́kun lé mẹ́wọ̀n ẹ̀ ra àwọn ọmọ ogun mi bẹ̀ ẹ̀ sì gírí bò kò sí mi. ẹ̀gbọ́n bóyá ní tí wọ́n bá bẹ́ẹ̀ bá bá nù àbí lọ́wọ́ wọn tí wọ́n mú ẹ má bá wọn mú gégé mú rí o wọ́n bá mú ẹsẹ̀ tán nù. ẹ gbọ́ báwọn. ẹ ṣé o ẹ ṣe òun bàbá ẹ ṣe òun. bàbá o bójú mi jẹ́. kó tiẹ̀ yẹ ní gbogbo kó dín wàrú kọ̀ yàtọ̀ lé àfin máa lọ sójú ogun. ṣé wọn a máa tẹ̀ka tó tú fún ajá ni nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ rákòrò kó ti gbé ìdajì ọjọ́ tó rún náà bá wọn ń bẹ̀ tó fẹ́ wọ̀ ṣé wọn ò ní mọrú iṣẹ́ táwọn bá. àwọn mọ̀ pé tí àkọsẹ́ làwọn wá sí. nínú ọ̀tọ̀ ìta ń bá bọ̀ tẹ́lẹ̀. ẹ bá ń kórè yèyé o. ẹ kórè yèyé Ọ̀ṣun. ẹ bá ń kórè yèyé o. ẹ kórè yèyé Ọ̀ṣun. ọlọ́mọ nìyá o. ọlọ́mọ nìyá wa. ọlọ́mọ nìyá o. ọlọ́mọ nìyá wa. ẹ bá ń kórè yèyé o. ẹ kórè yèyé Ọ̀ṣun. ẹ ṣe mo dúpẹ́ yóò jà fún yín o. ẹ̀yin lọ́rùn o. àṣetì onímọ̀jọ́ tọ́jú ọmọ ìjọ bẹ́ẹ̀ ni àṣetì onímọ̀rùn kọ́rùn mọ́ràn àṣetì onímọ̀ gbogbo
ó rèé o ẹ̀yin ọmọ mi ayé yín òdòyìn lónìí yóò ládùn o. ọmọ ọdún náà máa lálùbáríkà lọ́lọ́run ó ṣe yín ẹlẹ́gbẹ̀ẹ́ máa mú ìyé ìwé ẹ̀yẹ mú fún ó yà ń gbà ta tó ni ẹ̀yin sẹ́yìn náà tún fẹ́ gbà ó ní ẹ gbà ó ní o ẹ̀yin náà ẹ gbà àìsí bẹ̀rẹ̀ ìbá wọn dá sí. bẹ́ẹ̀ ni ẹlẹ́kùn ìyá wa ṣe ìlú náà lọ sàn. àti àárí ó ní gbà ẹgbẹ́ rẹ̀ ẹ̀yin náà tún fẹ́ ó dà bá. ọ̀gẹ̀dẹ̀ ní tèmi nù. ó rèé o yóò dà fún yín yóò rẹ̀ yín lọ́rùn. àbá àgọ́rẹ̀ yèyé o. àgọ́rẹ̀ yèyé Ọ̀ṣun. àgọ́rẹ̀ yèyé o. àgọ́rẹ̀ yèyé Ọ̀ṣun. ọlọ́mọ ni ìyá wa. àbá àgọ́rẹ̀ yèyé o. àgọ́rẹ̀ yèyé Ọ̀ṣun. Àjọkẹ́ ọ̀rọ̀ kan tí ń bẹ tí ń tawọ́ tasẹ̀ nínú mi tí mo fẹ́ sọ fún ọ ó rí ìpàkọ́ lé yọ̀ gangan wájú ilé bàbá ẹni àti ilé ọkọ àti ilé bàbá rẹ tí sọ̀dẹ̀ mi ní ìkankan ọ̀gbọ́dọ̀ bàjẹ́. ológun náà kan sì lè mi èmi ò lè báyàn ṣeré etí omi ọpọlọ mi mo sì ń dúpẹ́ èèyàn làgàn. báyìí gbogbo tó bá ṣẹlẹ̀ sí ọ lé ọkọ tó bá ti rú ọ lójú tó yẹ rẹ̀ òyì ọkọ má jẹ́ tí mi ò di sí o máa ṣàlàyé fún mi o torí ogun ilé ọkọ èèyàn ò lè já tán Olódùmarè ní dúró tì yàn bí wọ́n bá ní wọ òṣogùn kà máa rántí páwọn èèyàn kan bẹ tí ẹ máa fẹ́ ṣe tán àti sọlé àná wọn dáhùrú ìkànnì. baálé rẹ tó lóun ó fún mi ní ẹran àgbẹ̀ látijọ́ yìí àbí akànfẹ́ tí gbọ́ ní àìfojú rẹ̀ràn àgbẹ̀ ọ̀hún. bàbá mi ń bẹ́ẹ̀ mọ̀ pé balógun ègbélé. ègbélé bò nígbà tí ó sì gbọ́ ọmọ náà mi ó fààyè lẹ̀ kọ́ fààyè tèmi náà lẹ̀ ni àbí kò sí kékeré àná o òun lànà ìlú òsì ní tóbi títí kápò rò ọmọ ká èmi mo ní ọ gbogbo dídí ọmọ náà mi nìkan dá sùn láàrin ẹlẹ kò rọrùn bẹ́ẹ̀. ṣàkíyèsí yín láti rí ijọ́ mẹ́ta lóòótọ́ àìsẹ́ nìkan tó lómi la tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ ẹ̀rù tó báyìí èyí náà wo gbogbo ọrùn yín inú lọ́gbẹ́ kò tó mo wá rò lọ síwájú mo rò lọ sẹ́yìn pé àbí torí ìyàwó tọkọ yín ṣẹ̀ṣẹ̀ fẹ́ ló jẹ́ kí gbogbo ẹ̀ orí bó ṣe rí ni. ẹ dákun sí kò tó bẹ́ẹ̀ ni ó tó bí ojú bẹ́ẹ̀ lọ nígbà jẹ́ pé tá a bá gbé gbá àmọ́ gbé bá a bá gbàwò àmọ́ gbé bá a rìn síbí àmọ́ rìn bá a rìn sọ́run àmọ́ rìn wàhálà yìí ti pọ̀ jù. ọkùnrin lè rí o báwọn ọkùnrin ṣe é ṣe lè rí o ṣe rí bí wọ́n bá ti gbé nǹkan kan lọ́wọ́ báyìí yàjóyàjó yóò kọ́kọ́ mọ̀ sí lójú yòyò ni. kì í wá sọ̀rọ̀ ronú ni tí wọ́n ń bẹ ńlẹ̀ yìí o torí bí ẹ bá ní kẹ́ ẹ máa ronú ṣe rí ronú tá à ń wí kò ní ṣe eré kan tí ń ṣe ní àgọ́ ara o yóò kàn tó kó bá yẹn ni béèyàn sì kú bí ó ti ṣayé náà ní ṣayé yóò máa ṣayé tiẹ̀ lọ ẹ má fi ronú ara yín lé mọ̀
pàápàá jùlọ tó bá jẹ́ pé báwa ṣe fẹ́ mọ súnmọ́ yín tá a fẹ́ mọ bá yín ṣọ̀rẹ́ ṣe gbogbo ẹ̀ tó yẹ kí bẹ̀rẹ̀ yín náà ṣe tẹ́yìn náà túraká sí yẹn ni tó jẹ́ pé gbogbo bá a ṣe fẹ́ mọ súnmọ́ yín kájọ mọ ṣe dáadáa kájọ mọ ṣe gbogbo ẹ̀ ẹ ṣàkàn mọ ṣe bákanbákan ni ẹ mọ gbogbo yín náà ti ń ṣẹlẹ̀ yìí náà ìbámọ̀ tó ti ṣẹlẹ̀ báyìí. èmi náà sì máa ń báyàn ṣàwàdà òun ò dínú débẹ̀ òun ò yá. ẹ mọ ṣàwàdà náà àmọ́ nǹkan wàá ṣẹlẹ̀ tẹ́mi kan mú nímọ̀ràn tí mo ní fún mi pé ṣe rí nǹkan wà nílẹ̀ yìí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wàá yàdá sí bọ́kọ yín bá lérò pé ó níyà kan lọ́wọ́ tó ń bẹ́ẹ̀ fi jẹ́ nítorí pé òun fẹ́ yàwó èyí ò fẹjọ́ rẹ̀ sí Elédùmarè ni ìyá tẹ́lẹ́dùmarè ó sì fi jẹ́ gan ojú gbogbo ètí èèyàn bá fẹ́ fi jẹ́ lọ ẹ̀yin ni ẹ fọkàn yín balẹ̀ ṣe ti gbọ́ ẹ mọ̀ ronú ẹ já fi gbogbo ẹ̀ lélédùn àlọ́wọ́ èmi pẹ̀lú yóò tún máa ríra. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ ṣeun ẹ ṣeun orí àrọ̀. ìbà ó ìbà alájà tó gbògbóró ìbà jọ̀gẹ̀dẹ̀ tó wọ́n gbàgbà ẹ̀yin bá arúmọlẹ̀ tí bẹ́ẹ̀ ní agbára mi bí mo jí lónìí o bẹ́ẹ̀ ni bá jí àṣebàfólú gbọ́ bẹ́ẹ̀ bá jí àṣebàfólú ọ̀dọ̀ èmi wá júbà tí ilé ni o ẹ jẹ́ kẹ́ni ojú mi ṣe èmi kútáǹtì ni o balógun kútáǹtì ọkùnrin ogun jágbó aṣọ àkìtọ̀ kọlẹ̀kílẹ̀ ẹ̀yin bá arúmọlẹ̀ tẹ́ ń bẹ́ẹ̀ ní agbára mi ẹ dúró tì mí o àdáṣe ní wọn mọ́ ìbà kí wọn mọ́ mo tún jíire lónìí mo jí sọ́wọ́ mo jíire lónìí mo jí sọ́lá mo jíire lónìí agbára mi tún wá lẹ́kọ̀ọ́ sí gbogbo kí n tí ń bá ti fẹ́ ní agbára mi èyí gba arúmọlẹ̀ mọ́ síbẹ̀ mi náà mọ̀ tọ́jú yín o èmi balógun ni o ẹ wo mo jíire o ẹ mọ jíire olóko olé àpèrè mòjó jíire nísàlẹ̀ bẹ́ẹ̀ mo bá jíire bí ò jíire bẹ́ẹ̀ mi balógun kútáǹtì bá ti jíire àbùṣebùṣe tó èmi ni o balógun kútáǹtì. ẹ sì ti pè mí kí n bá yín tún ṣe. wọ́n ṣe yọnu wọ́n ṣe yọnu. ọ̀dà ìyá wa mo ti múra tán nù. o ti fẹ́ mọ̀ lọ sọ́jà bí. mo fẹ́ mọ̀ lọ ọjà. wà wá lọ sí àtẹ ìrọ̀rí bàbá rí owó ń bẹ báyìí wá ti fowó kalẹ̀ kó tó di pé wọ́n jáde kó lọ mú bẹ́ẹ̀. ọ̀dà ìyá wa. má pẹ́ dé o. lọ. ọ̀dà mo ti rí i. ọ̀pẹ̀ o. ṣé ẹ ra nǹkan kan. ṣé nǹkan kan tí mo fẹ́ rà. mímí. mi ra nǹkan. ọ̀dà. ọ̀dà. ìyìn ní pẹ́. ẹ má pẹ́ o. ẹ̀yin ìlú. aró ni. lọ́dà fún wa. ṣe àmì sí ṣe ẹ̀rí ó yá ń tèmi rí èmi ìlú. ẹ gbọ́ mi bóyá ẹ rí ẹ jẹ́ ń bí ní kankan ọdún. Caroline. a ti ṣe ọdún àjọ̀dún àwọn èwe ó tó ìgbà wo ní ìsìn. a ti ṣe àjọ̀dún àwọn èwe ó ilẹ̀ ti ta sí o. èyí náà mọ̀ pé ní òǹkà àti ó sì ní dáa fún nǹkan èmi ti lọ lò wò kí n tètè yà sọ fún báyìí àjọ̀dún àwọn èwe òṣùpá méjì péré ló. ó ti asáré wọlé nu òṣùpá méjì. nígbà wo náà la wá ṣe àjọ̀dún èwe ọ̀hún tó fi wá di pé ó ti tó wọnú ilé wa. àgbà ọmọ nìkan lórí ilẹ̀ ẹ máa kó àìgbàgbé o tó o bá jẹ́ ti yín gbogbo àwa olóyè yòókù àti ẹ̀ rántí pé wọ́n tẹ̀ ń ṣọdún àjọ̀dún èwe. bàbá baálẹ̀ ní bínú ni nǹkan téèyàn ń fọ ẹ̀mí rò ní ìsìn ó ju gbogbo eléyìí lọ ẹ má bínú. wíwà tẹ wà ní ẹ ń sojú àwọn agboolé kan bẹ́ẹ̀ni ẹ sì ti mọ̀ pé tó bá ti òṣùpá méjìlá máa ń ṣe ìgbáradì ẹ̀yin náà sì mọ̀ pé ó ní tí ìdílé kọ̀ọ̀kan máa ṣe tọ́dún náà fi ń dùn tó fi ń lò. bẹ́ẹ̀ni. tẹ bá ti délé ẹ jẹ́ kó yí àwọn baálé ilé yìí pé tó àjọ̀dún àwọn èwe o mo ti kó òṣùpá méjì nídàkejì ẹ̀wẹ̀ mo gbọ́ pé balógun dé. Caroline èmi náà ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ bó ti dé. èmi gan gbọ́ pé balógun dé. wọn náà gbọ́ èmi náà gbọ́. bó ti dé.
balógun ti dé. bẹ́ẹ̀ ló ti dé. ọdún yóò jù sàtẹ̀yìnwá lọ gbogbo aláwọ̀ àgbájọ ọdún yìí papọ̀. sẹ́ẹ̀rí balógun kò fojú pa wá rẹ́ kódà ńgbà tí ó lọ ó dìde wá bá mi nílé lọ́ọ́ dágbére fún mi ẹ mọ̀ aboyún mo sùn kọ̀ mọ́jọ́ ni a sì wàá dúpẹ́ pé òde láyọ̀ àtàlàfíà ẹ ọ̀tún àti ìyálòde ẹ wàá bá mi dọ́dọ̀ ẹ bá mi kí káàbọ̀ àlàáfíà ní kò sí nǹkan nígbà yẹn bá wá kí tán kẹ wá fẹnu ba ọdún yìí náà fẹ́ mọ̀ pé ní àjò lòun wà jẹ́ ẹ̀ lè rí dé wà lé gẹ̀ẹ́ rántí mọ́ ilẹ̀ ìdájọ́ ẹ̀dí àrẹ̀rẹ̀ àjò ẹ̀gbọ́n kẹsọ́ lẹ́kọ̀ọ́ rẹ̀ fi kẹ́ ẹ bá tiẹ̀ ti sọ yóò ti yé bẹ́ẹ̀. Caroline. balógun dòdò ń dáwà ṣé bọ́ọ̀ mi ni ọ̀gbọ́n eré ni ọ̀tún ajága jíkì ni bóde. àwọn àlejò ńlá rèé o ìyálóde àdàbí àjẹ́ ni wọ́n ń pè ìyálóde. àwọn àlejò ńlá mọ̀ mọ̀. balógun dòdò ń dáwà. bó wà ní. dàdà ni ó mà lọ tíátíá kí ló dé. ìyálóde ajá àjọ ni tí ẹ̀ jájá ọlọ́mọ káàkiri àwọn ìpàdé tá a tún lọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìpàdé àwọn oníṣègùn lọ́balọ́ba ìkan nínú àwọn ẹgbẹ́ oníṣègùn wa ó ṣẹ̀ṣẹ̀ joyè ìtàdógún òní ni wọ́n ṣe yíyẹ fún òun lálẹ́ ṣèpàdé rẹ̀ bá a ti kó bẹ́ẹ̀ láti gbàdọ̀ àwọn lọ́balọ́ba lọ bá a ti mọ̀ ń ṣe káàkiri. wọ́n ṣe ọ̀tún tí ó sì rí ẹ̀kú ẹ̀tọ́ ìlú yóò máa ju àṣì. àwa náà ní ká wá fún ọ ní àbọ̀ ìpàdé tí a ṣe pẹ̀lú baálẹ̀ ni o n tó gbá àgàn wa nù. bàtí ń sin lẹ́nu. bẹ́ẹ̀ nígbà tó ń sin lé nípa ọdún èwe ni ọdún èwe tá a máa ń ṣe lọ́dọọdún mẹ́ta àsìkò tó ti tó tá a fẹ́ ṣe mí. ọdún èwe tá a ṣe ń lù ta. bẹ́ẹ̀ ni ìmí ètò ti dé. ó ti dé tán o ó ti dé a sì ti ṣèpàdé lórí bá a ṣe fẹ́ ṣe ìmúra ńlá gidi ni o baálẹ̀ ní kí gbogbo wa ká múra lẹ̀ fún ọdún èwe náà kó tá a bá wò jù bẹ́ẹ̀ lọ kí ká fún un lábọ̀dù. ọdún mo ní o béèrè lọ́dọ̀ baálẹ̀ kó má dàbí pé ìyálóde tún gbé ẹjọ́ wò lóró sọ́dún èwe tuntun ya wọlé dé náà nù. ẹ mọ̀ pé ìyálóde ìgbà mélòó ni ṣé níbi kéèyàn díjú ká ṣẹ́jú lọ́jọ́ fi ń lọ béèyàn bá jẹ gbèsè gan tó dádún mẹ́ta yóò padà pé bẹ́ẹ̀ ó ti wọlé. yóò wá dáa fún wa àṣẹ àsoríire wọ́n ní àsọdúnmọ́dún ní ìṣàwọ̀ àsọdúnmọ́dún àsoròmorò ní ìṣàwọ̀ àsoròmorò wọ́n ní taba gbálẹ̀ taba gbàtà àtàlà darí rẹ̀ sí wọ́n darí owó sọ́dọ̀ wa darí sọ́dọ̀ wa ọdún yìí a ti ṣe mọ̀kọ́dún tá à ń ṣe ọdún àwọn ìwé tá à ń ṣe àfi ń dún àwọn ìwé nínú ni èyí tó jẹ́ àbíkú nù wọn kò ní lọ mọ́ èyí tó jẹ́ mèrè nù wọn kò ní lọ mọ́ torí à ń dùn wọn nú àdàsọ tuntun sí wọn lọ́rùn inú wọn sì ń dùn inú àwọn ọmọ náà sì ní bàjẹ́ àwọn òbí wọn náà ní bàjẹ́ bó ti rí nù ẹ ti rí láyọ̀ èmi náà wà dọ́dọ̀ balẹ̀ iṣẹ́ yìí tẹ́ wá jẹ́ fún mi o àwọn olóyè ti wá o tó bó ti rí nù ẹ ti rí láyọ̀ ẹ ṣe ń wo. balógun dòdò dáwà. ó dàjọ́ bọ̀ ìyálóde àdàbí àjẹ̀dọ̀ ń pè ìyálóde àmọ̀dúpẹ́ elédùà ìwòye ìdúntà la ṣe kan èmi ètò ti dé lọ́dún yìí ọdún ayọ̀ la ṣe o orí wọ ní burú orí tí náà ní burú yín. bẹ́ẹ̀ ni èsì kú ìmúlẹ̀ kú gbáradì. ìmúlẹ̀ èwo ìgbáradì èwo. ọ̀tún wọn ń béèrè ìwọ dídí ọ̀rẹ́ yé ìwé ló tún yọ ọmọ béèrè. ìmọ̀jú ìkan tó ń sọ. ṣé wo mọ̀ ìgbà àsìkò àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ ti tó ni àwọn èwe. irọ́ ni wọ́n gbọ́. àjọ̀dún wọn ti dé tán. sórí tìyí tó lọ lẹ́rí. sọ ọmọ ní tọdún ni yóò dùn yóò lóyin kódà pàápàá gbogbo kan sí. bó tó bá fẹ́ kó lóyin kó ládùn mo fẹ́ kó bá a sọ fún baálẹ̀. pé kí ni. ipe tó láwọn ìwé náà wọ ẹgbẹ́ jọdá lọ́dún kẹta sísìn. mo fẹ́ káwọn àyà náà bá wọn ẹgbẹ́ jọdá lọ́dún yìí. mo fẹ́ wọn bàbá wọn kọ́ wọ̀ bó sì wù wọ́n kọ́ mọ́ wọ̀. káwọn sá ti rà ń ọ̀rẹ́ mi ọkù làákàyè. èdè ò ní pa làákàyè ọ̀rẹ́ mi ọ̀rọ̀ náà sọ. tí n bá ti wá dọ́dọ̀ baálẹ̀ èmi náà wá jẹ́ kí baálẹ̀ mọ̀ yìí pé tọdún ni mo fẹ́ kí ẹ̀yin ìyá ọmọ
kẹ́yìn náà wá pẹ̀lú wọn kẹjọ wọ aṣọ ẹgbẹ́jọdá kó lè dùn kó lè lárinrin. ọ̀rẹ́ mi ọdún ni ó dùn. báyìí lọ́sẹ̀ yóò bá lẹ́yìn bá láyè rere. ọba ìkíni máa ń tọ́ ọ̀rọ̀ kí náà yà máa múra á lẹ̀ o. akẹ́rẹ́. iná ọ̀tọ̀ ń bomi lé. ara nǹkan tó ń ṣe bàbá ẹ̀ náà yọ̀gí náà tó fi lè kúrò lábúlé wà yìí. ni mo ń sí ọ lọ́rọ̀ yìí lẹ́nu. nǹkan fìdí rí wà yìí lẹ́jọ́ ní jáde àwa kọ́ ìlú kan ní. ayé bá lè rí báyìí o. sọ́tàn. bàbá àti bàbá yìí. ibi lẹ́wà ibi lẹ́wà ní ẹ̀ka yòó. ló ṣẹlẹ̀. mẹ́wàá ń bẹ o ká mọ̀ pọ̀rọ̀ mẹ́wàá ń bẹ ẹ̀ gbọ́ kankan. kí ló ṣẹlẹ̀. ẹ sì wú fún wa ká gbọ́. baálé ti ní kára gólugo. pé kí ni. wọ́n ní àjọ̀dún èrè wọ́n ló kó ṣùgbọ́n kan. òṣùpá kí ni. ṣé ọdún òwe ló wá kàrà wọn bá o. sórí rẹ̀ bú. má máa gbé ẹjọ́ dáadáa kí wá ni mo fún wa ń ṣe nígbà yìí o. ọ sì ń bẹ́ bò ń wá pé ọjọ́ àjọ̀dún èwe okùn kìnìún ọ̀gìnì kan kí ni mo ń ṣe ọgàn náà sáwọn gẹ́gẹ́ bí èwe ni. ẹ ṣé torí bọ́ ti wú ọmọ mélòó ni ọ kì í ṣèwé. ó dà èyí kì í tẹ́ mo ní sáwọn gẹ́gẹ́ bí èwe ni. àwọn tó lọ sọ fáwọn mi orí. a pè wọ́n bí. tọmọ pè mí. láyé rẹ̀ wọ́n mọ ọ̀rọ̀ ẹjọ́ bàràbà jágajàga mo tẹ̀ kó máa tiẹ̀ sọ pé bóyá nǹkan ti kú o káwa mú nǹkan lẹ̀ o káwa mẹ́fà o. ẹ ṣe rí bàbá bàbá yín rè àjọ̀dún bàbá ń ṣe kí n rí yín bẹ̀. sọ ọmọ bí o gbà kọrí báyìí ó lò sí àjọyọ̀. bínú ti rí lóbìnrin yàn. ṣé lóòótọ́. kò sí ní máa rí ilé rẹ náà ni. bó wà ní. ọ̀rẹ́ mi. sódò ọlọ́jú pọ̀ pé síbẹ̀. òtún bì mí ṣé ń wà kó wà bọ̀ fún ọbí. mo jẹ́rìí ilé ọ̀rẹ́ mi. ọ̀ jẹ́ kó owó àbọ̀ kan mi. wàá gbọ́ ọ tójú bá yẹ kókó mọ́ yẹ o. àwọn ò lè yẹ. torí ọdún ìwé tó wà lọ́nà tí ń bọ̀ òun ló jẹ́ kí n sáré lọ́tọ̀ lọ́sì ìtòwò ìtòwò má jẹ́ ó yẹ o. ó jẹ́ kó ọtí mi ń tọ́ nílànà kó tó dé yìí ọmọ pé bọ́ọ̀ bá ti kó lè lọ báyìí bọ́ọ̀ bá ti ṣetán láti gbà bó o ti kó fún mi gẹ́lẹ́. báà náà lọ sí ọkàn kò sí tí ó ṣẹlẹ̀ rẹ̀ ọdún àyọ̀ láti jẹ́ ìlera náà fún balógun ní. ó dà bá àkórí ọ̀nà. ó dà ọ̀rẹ́ mi. tí ò sí nǹkan. kó má bàa sínú nípa aṣọ àtúndò ìwà náà ni wàá rí fún iṣẹ́ tí bá ara aṣọ wa. elédùn òkùnkùn pèsè fún mi wọn bá yẹn rà. ẹ wo aṣọ tèmi ní kẹjẹ kó rẹwà ju tàbúrò mi lọ. ìyá mi irọ́ ni ẹ má jẹ́ kí tí wọ́n rẹwà tèmi ní kẹjẹ kó rẹwà ewu àti gbàgbọ́ yìí títí tó kọjá tí ọkọ ló rẹwà ju tèmi lọ tèmi ní ò rẹwà lọ́dún. ẹ má dáná tèmi ní kẹjẹ kó rẹwà sínú pé mi ṣùlẹ̀ gbọ́n rẹ tèmi ní kẹjẹ kó rẹwà jù. ẹ̀yin méjèèjì ẹ̀ ní sùúrù yìí ń bà yẹn rà ètò rẹwà jù ni wọ́n rà fẹ́mi méjèèjì ṣe ti gbọ́ ẹ má bàa yín jìnnà ṣe gbọ́ ẹ̀yin méjèèjì ni wọ́n rà sọ́tọ̀ rẹ̀ ẹ má bàa yín jà Elédùà mo dúpẹ́ o ẹni tí ọ̀rọ̀ ọmọ tán ọmọ ọmọ yìí Elédùà mo dúpẹ́ lọ́wọ́ rẹ púpọ̀ fún mi láwọn ọmọ yìí tọ́ Elédùà mi mo dúpẹ́ lọ́wọ́ rẹ àgàn tí ò tí ì bì ìwé Elédùà bá fún wọn lọ́mọ àdùnnú ọmọ àrígbéjó dọdún alẹ́ mo dúpẹ́ o mo mọ̀ lóore o. gbogbo àwọn tó sì jẹ́ wípé ọmọ wọn yín tẹ̀ wọ́n láàmú Elédùà ṣàánú wọn o bá ń kó sínú ọkàn àwọn ọmọ wọn. ọ̀rẹ́ mi sí ọwọ́ sí kò sí ìdẹ̀kan
ti ń pè ọ́ látòní kí la wá dé ọ̀rẹ́ mi. bó tẹ̀ ṣe irú ọ̀pọ̀ láwọn ọmọ rẹ̀ gan ṣe ń ṣe gbogbo ara mi ò tiẹ̀ mọ̀ bí ó rí ẹ̀wọ̀ ọ̀rẹ́ mi mo ti ní ọmọ máa gbẹrù kínní ìyọ̀ kan mọ́ ọmọ máa gbẹrù kínní ìyọ̀ kan mọ́ wọ́n gbẹrù kínní ìyọ̀ kan mọ́ yín mọ́ mẹ́mí èèyàn kúrú ni ìyá náà gba ọgbọ́n ọba tì sí ìsú mo mọ̀ pé ọlọ́run tó pèsè èdè yóò pèsè ìtìẹ náà lájú àbàlàfíà ìyànú ọlọ́run bá ti sú o ọ̀rẹ́ mi ìyànú ọlọ́run bá ti sú. mo ti gbọ́ ọ̀rẹ́ mi mọ̀ wò kàn mo fi ọlọ́run ọba mo fi bì wọ́n. ọ̀tọ̀ tí ẹ̀ ní nǹkan tí mo bá sí ilé sùn mi mo bá ní kí wọ́n á bọ̀ ṣe eré díẹ̀. kò sí wàhálà ọ̀rẹ́ mi kí n jẹ́ àwọn ọmọ kọ́ bá ń gbé jẹ́ tó bá dijọ́ mi ní wà gbọ́n jẹ́ mọ́ lọ. balógun lòdò ń dá wà ẹkú rìn bó o lọ́hún. ìpàdé tá a lọ àwa rò pé ká kò sì pàdé òun ráńpẹ́ ká kú òun bẹ̀ nítorí kan lára àwọn ọlọ́dẹ àwọn ṣe tiwọn oníṣègùn náà ṣe tiwọn ìkan lára ó wá joyè ó wá fẹ́ ṣe ìwúyè rẹ̀ ní tàdúgbò lẹ́nu òun làwa jókòó àṣìbí táwa ti ń ṣèpàdé lọ́wọ́ àti wọ́n ń dáná lọ́wọ́ wọ́n ti gbóúnjẹ dé látàgbà. bẹ́ẹ̀ bá ń bùjò. tá a bẹ̀ ṣe bùjò nù là ń jẹun àjẹjì ìrà ni ẹ wo kára ó lè. lòdò ń dá wà. ọlágbára. ẹ káàbọ̀. ṣé o wá sí. ẹyin tó jẹ ọ̀rọ̀ ṣẹ́ mi méjì. àkọ́kọ́ àwọn àgbàbọ̀ ní fíjì bá wọlú gbígbà ètò kí ẹ la kọ́ yanjú. àkọ́kọ́ gbára tara mi. gbogbo nǹkan tó o bá mú bọ̀ ọkọ máa gbà pé èmi o. kékeré mo tiẹ̀ bá àwọn kankan bọ̀ nínú méjì pé àwọn olóyè tó kù sí. musa òkè ló bá ní ẹ lọ. tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹgbẹ́ tiwa. gbogbo àtọ ẹ ṣe bá mi. ẹ̀yin balógun kejì gẹ́gẹ́ bí ìrìn àjò tó wà mo mọ̀ pé ní ọkàn rẹ lè mọ̀ sí níbẹ̀. kódà bí ìlú wa. iṣẹ́ tí wọ́n á ránṣẹ́ ọ lórí pé àjọ̀dún àwọn òru nígbà tí mi yóò dé di òǹkà ó ti kó ṣùpá méjì. edu òótọ́ ni o ọdún kẹta tá a ṣe ìkan rèé ó ti pọ́dún mẹ́ta báyìí. sọ ti wá wọlé nù. ilẹ̀ ń sún ilẹ̀ ń mọ́ ọjọ́ ń lọ ní. àbọ̀ ọ̀gbọ́n mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ṣe mọ̀ ó ní àwọn ètò kan torí nígbà tó o tí ì dé kódà yìí ò lè bá àwọn olóyè sọ ọ̀gbọ́n gbọ́ ti dé ọkàn fẹ́ báyìí. kò sí wàhálà ṣé wọ́n ti wá láago báyìí. balógun yìí ti rí aago bó o láti àlàago ọmọ yìí pé láàrin àwa àgbìmọ̀ tó bá kù òṣùpá méjì àárín ara wa láti kọ́kọ́ jọ sọ. nígbà bá wa sọ tán ẹ̀yin ò gbé odàgbò líkọ̀ọ̀kan ẹ lọ ṣàlàyé fún ọ pé tó ọdún tí ń bọ̀ ìmúra agbo líkọ̀ọ̀kan lẹ́sẹ̀ wá wá láṣẹ̀ wá láago tó bá kú tàdógún. kárọ̀lì bó bá ti yégun ó ti yọrẹ èmi náà ti dé wọn ò dúró lọ báyìí ẹbí gbogbo ẹ̀ bá tún ṣe ń lọ sí àjọ máa jókòó ní ìsinmi. ilé tìá náà àwọn náà ó sì gbáradì. ó dẹ̀yìn ọdún o ó dìgbà bá sọ ọdún tó kọ́ tó lọ́rìn àjò. ẹ̀yin sọ fáwọn ọjọ́ àwọn. sọ fún ọ bá a sọ fún ọ. tó ti gbọ́n kankan. pé kí ni. ọdún àwọn ìwé ti wọlé dé tán. ọdún àwọn ìwé ti wọlé dé tán. dákun ó ṣàjà àgbàgò ló ṣé wọn ti lo aago ni. wọn ì lo aago àwọn àwọn lo aago wọn lọgbà àṣà máa gbáradì náà. ẹ̀fà gbáradì náà dákun kí n tiẹ̀ ṣé yòówé ti jẹ́ ràn ọ́ ni. èrò fi ṣẹ́ ràn mí. wàhálà ti wá ràn ọ́ lọ́rùn báyìí. dákun já lóje. ọ̀rẹ́ yín ni àdáwọ̀ ìyóò náà já. ẹ máa pẹ́ o. pẹ́ bíi ti bó òun ní pẹ́. ẹ bá lè rò ọdún ìwé tó wà lọ́nà ẹ kankan ti laago kárí inú ìlú wa yìí
pé ọdún eléyìí yóò tó yàtọ̀ sí tìlúta. ó ti dé nù. bẹ́ẹ̀ ni. ọmọ ìyá o ọdún mọ̀ ń pẹ́ mọ̀. elédùn ọmọ fún yín ṣe o. àṣẹ o wọ́n ní ìyá o ọmọ o Ẹgbẹ́jọdá là á lò. Ẹgbẹ́jọdá ni gbogbo yín lò. bẹ́ẹ̀ ni báyìí mi. mo mọ̀ tún fẹ́ràn àbá tí wọ́n mú wá lọ́dún yìí tọdún yìí ó tún dùn ju ìdún ta lọ nù o. bẹ́ẹ̀ ni baálé. elédùn ọba yìí ṣe àṣeyè rẹ̀ yìí ṣe lẹ́kìn ló dìde mọ́ lọ́dún náà. baálé wọ́n ní ọdún èwe tó wà lọ́nà aṣọ Ẹgbẹ́jọdá là á lò àti ìyá àtọmọ lẹ́yìn kẹfún alóka yọrọ aṣọ ọdún ẹni Elédùà ó bá wa ṣe. kí n fún yín lówó kẹfún aṣọ ọdún ṣé kò sí ọ ẹ̀ṣá rẹ̀ ọ. ojú ń dùn ọgbà tí mo kó kòkó gbogbo owó tí mo ní láyé lárùn tí mo kó fún ọ kí wọ́n bá ń lẹ́ kòkó owó obì ni mo tún gbàdúrà k'Elédùà fún mi kí n rí ọwá ní fún olówó aṣọ owó aṣọ kọ́ owó oṣù ni mo mọ ti ń ṣe ọ ebi tí ò tí ì pa ọ ló yẹ kó ọmọ sọ gbogbo tó ń sọ yìí bíbí bá pọ́ tójú rẹ̀ ràn ọ mọ̀ pé aṣọ ẹgbẹ́ kọ́ lọ̀rọ̀ rẹ kàn orí rẹ yí. baálé mi à ń sọ̀rọ̀ aṣọ ọdún ó ní kíní àgbà tèmi ti nómi inú kójò tó rọ̀ gbóyún lọ gbọ́mọ bọ̀ abá mi ní. Àgbékẹ́. ó ta ní o. ọ̀ àyìn. tá a lóhùn ọjọ́ ń lọ. àti dọ́dọ̀ rẹ̀ látàrí. ọ̀rẹ́ mi nípa ti àjọ̀dún yìí mo rí pé yóò wúlò fún wọn fún ti àjọ̀dún ká fẹ́ ṣe ìlú ṣùgbọ́n owó àjọ mi o. ọ̀rẹ́ mi wọ́n fọkàn sí wípé wọ́n mú owó eléyìí ìwà fi máa ṣe àjọ̀dún bí wọ́n bá tiẹ̀ mú kékeré ni wọ́n mú bẹ́ẹ̀ báwo bá mọ iye gbèsè tí mo jẹ ọjà olókùúta ó ní iye mọ jẹ́ mbẹ̀ ọjà àkọ́kọ́ ó ní iye mọ jẹ́ mbẹ̀ kì í sowó eléyìí ni wọ́n mú tí wọ́n àjọ̀dún kẹ̀ ọba ibẹ̀ wá ṣe sùúrù gbé wá jẹ mọ́ ilé lọ. ọ̀rẹ́ mi mọ̀ ṣe yọnu mọ̀ ṣe yọnu sábà lọ́ọ́lé mọ́ ọ lọ ó sí ọ̀rẹ́ mi o ó ṣe kú o. kí ni ìṣẹ̀lẹ̀ ìyá mi mo gbóúnjẹ fún yín tí ẹ̀wù ìyá mi ẹ̀ jẹ́ kódà ẹ̀ tí ẹ̀ sí wò ìyá mi síbi nǹkan máa ń ṣe yín sí ẹ̀. ẹ̀dùn náà sẹ́mi mọ̀ sẹ́yìn ìyá mi ṣé balẹ̀ wa ló sẹ́yìn kí ló wá sẹ́yìn. ìbílẹ̀ wa lórí. ó ti ẹ̀dá bá mi. ṣọ́ọ̀ṣì ibi ilẹ̀ wà ní. báyìí. mo ti wo káàkiri wọn ò rí yín kí ló dé. Màlẹ́wọ̀ ẹ káàbọ̀ ẹni ọmọ tó ṣe ìyá mi mo gbóúnjẹ sí ìyàwó fún ìyá mi nígbà tí ń débẹ̀ pé kí n rí palẹ̀ mọ́ bí mo ti gbóúnjẹ òun bẹ́ẹ̀ gẹ́lẹ́ mo ti bá a. ń gbọ́ kí ló tó jẹun. ibi ò pa mí. ṣé lórí ìrònú iná lọ sí wa mo mọ̀ sọ fún ọ títí tí yé máa ronú o yé máa ronú o bí ìrònú bá ti pọ̀ jù ń dá nǹkan burúkú sí yàn lára ni o n kò bá ronú tí sọ́ọ̀sì àìlèṣe sí lọ́rùn ni ṣé tọmọ tó ṣe láìsí ọmọ tí ó sì ní òní kú lójú ẹni àyà mi. èèyàn kan ló bímọ mẹ́ta bó ti bímọ mẹ́ta tó gbàm báyìí àwọn mẹ́ta sì pọ̀ sọ́lẹ̀ òkú bó ti múra nu wọnú lé ó bomi ó wẹ̀ sí bọ́ lé dáná jẹun bí ìyàwó rẹ̀ rí bí ọmọ ló jẹ́ sí ọ èsì dáadáa sí ọ ìwọ náà ṣe dáadáa sí wọn fẹ́ kó mọ ronú o ọmọ tí ó sì ní bímọ ẹsẹ̀ lẹ́ẹ̀kan kò ní kú lójú ẹni ní àyà mi ìdé ìsoríṣiríṣi orí kò jẹun tó ń jẹ mẹ́rin ní láì àjọjẹ àjọjẹ ìdè ló fòkún mọ́ à. yóò dáa fún yín. àṣẹ bàbá ẹ sórí rẹ àṣẹ. n bolo dàbá yìí. a fẹ́ rẹ kíyàwó wa ni. ẹ fẹ́ lọ lè bí yàn yín. bẹ́ẹ̀ ni bàbá. orí yóò ní dùn. àṣẹ. ẹ ní kutu. àṣẹ bàbá. inú yóò mọ dùn ní. àṣẹ bàbá. ọdún ìwé tí ń bọ̀ yìí yóò pa wá láyé yóò pa wá láyé. ṣé bàbá pé dùtà la ṣe kan. bẹ́ẹ̀ni. èmi ìlú tún ti bá wa láyé. bẹ́ẹ̀ni bàbá. ó ti bá wa láyọ̀ yóò tún mọ bá wa sí. àṣẹ bàbá. ẹ bàbá wa délé ẹ jíṣẹ́ fún yàrá pé tó ẹ pàdé bàbá balógun o ikú táǹtì ọkùnrin ogun jagun àṣọ àkìtì ògbọ́lẹ̀kílẹ̀ ẹ dìde láyọ̀. àṣẹ bàbá.
ọ̀rẹ́ mi. Bó wà ní? Adúpẹ́. Sí òsì tá a rí ọ. O ti gbàgbé ni. Ṣètò yíyan náà lọ tí a fajú ro. Ẹgbẹ́ mi náà sáré tì ẹ̀wájú tí mo ní òsì nǹkan kan. Èmi náà ti mọ̀ pé ń táwọn wá gbà ní ìbẹ́nu ilé. Ìbẹ́nu tí mo kọ́ kó sí jẹ́ ìbọn gbé wọ́n. Ìbọn sì gbé fún mi náà mo ti gbé bẹ́ẹ̀ ni bọ̀. Ọ̀rẹ́ mi dáadáa ó káre. Ẹlẹ́dàá mi. Ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ mi gbogbo inú ilé mo mọ̀ títú gbogbo ìyẹ̀wò ìmọ̀ràn owó. Wọ́n gbọ́. Sọ́rí lálẹ́ àná gangan mo rówó òun báyìí níbi mo fi sí. Mọ́jú àárọ̀ yìí mo sì rówó òun níbẹ̀ mọ́ tó mówó. Ṣé ò rẹ̀ ọ́? Kọ̀rẹ́ mi mo mọ tí mò ń sọ. Ó jẹ́ rèé wọnú ilé kó tún lu ilé wò kó wọlé obóde fún mi torí. Kò sówó ń bẹ̀ ni n ò rówó. Òrówó yìí ni òrówó yìí ni. Ṣé òun wí fún mi pé mi ò ní gbọ́wọ́ mi kúrò ní àyín nìsín? Jẹ́ wí fún ọ. Tí ìbá ti lè rówó mi gbà lọ nìsín. Sórí tí ó tẹ̀yìn rẹ̀ yọ, ó yá faramọ́ ni. Ọ̀rẹ́ mi wọ́n jẹ́ kí nǹkan kó tẹ̀yìn rẹ̀ yọ. Ẹlẹ́dàá mi ìbọn bọ́ agbóhùn ló ibẹ̀ ní. Tẹ̀lé wọlé. Bàbá yóò dáa fún mi sẹ́ni tó ti ń dáná ọ̀rọ̀ yìí kò ní dìbà ìdìbà ṣe kódà ká máa ṣe dáadáa o dáadáa tẹ̀ ń ṣe ẹ tí wọ́n ń ròyìn yín èmi fi wá yín wá. Bàbá ẹ wo ṣé bí mo ṣe wà yìí obìnrin ò lo òṣùpá mẹ́ta ń lè mí rí. ní wọn ló dé kí ló dé. yóò dáa fún mi. ọ̀ ń bá wọn jà ní. ṣèbí tó bá yẹ yà ni à á parí ẹ wọ́n ní nǹkan ọmọ òun kéré. wọn ló kéré àbò kéré. Bàbá ẹ má jẹun parọ́ fún yín sẹ́rọ̀ á ní ẹni tó ń jẹ́wọ́ fún un ọ̀dọ̀ mi ní kú wà tí ń bá yóò mọ̀ tí ń bá yóò mọ̀ bàbá kò ṣe pé wọ́n ní ó kéré bàbá ó kéré mọ̀ lè fún wọn kò ṣe pé wọ́n ní ó kéré ni kò jù báyìí lọ bàbá ẹgbẹ́ mi bàbá kò jù báyìí lọ. èyí tó bí jókòó tì lọ́dún èèyàn náà nu obìnrin ò torí owó jókòó orí kíkì mọ́lẹ̀ yìí náà ni bọ́rọ̀ bá rí báyìí. Bàbá mi o bàbá mi o bàbá mi ẹ kò jókòó. Mo ti wò yín yẹ̀wò mọ̀ pé tàbílẹ̀ o ẹ kò jókòó. àwọn agbátẹ́dùn ni àwọn méjèèjì ọ̀dà gbádùn lójúde orí pani ẹ̀ ṣe ní ríra wọn ọ̀rẹ́ wa ọ̀rọ̀ tó rẹ̀ tó bá ti pọ̀ yọwọ́ ọ̀rọ̀ lẹ́ ọjọ́ bá ti tẹnu bọ̀ kú àmọ́ tó bá bọ̀ kú mórí lọ awù yọ yí ọmọ yìí ilé o. ṣe yẹn àbí aṣọ ilé ẹyẹ bá sọ tí èkú náà ní èyí ti ṣe kí ló dé. Kódà mẹ́wàá ń sè. ìgbẹ́rù kí ló ń fi ọjà sọ̀rọ̀ dé. Bàbá mi ẹ wò ìmọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi kan wà tájọ mọ́ ń dá àdàkú òun ló sì kàn lóòótọ́ mo sì rówó ń bẹ̀ lálẹ́ àná nígbà tí ó dàárọ̀ ṣe mo wówó ọ̀hún tí mo bìyà lé mi gbogbo lé mo ti béèrè kó fẹ́ mi rí i. o ò rówó mọ́ ó sì ṣàlàyé fúngbà tí ìsìnkú ọmọ ti bẹ́ẹ̀. Bàbá mi ibi ọ̀rọ̀ pin sínú kí mo ṣàlàyé fọ́mọbìnrin sí ni ńṣe ló tutọ́ sókè tó fojú gbà ó ní mẹ́wàá ó ṣe mí kò sírú lè rí tí ò lè mọ́ mi tán bó ti ń bẹ́ òkè ní fò lẹ̀ ẹrù ló bà mí mo mú gèlè mo sì wá báyìí. kò sí nǹkan tí ó sì ọ ló dákun èésù tó oko nu ilé tó rí mọ́ yìí ńlọ torí ẹ̀ ti ń lérí sí ọ. Bẹ́ẹ̀ni. àmọ́ síbẹ̀síbẹ̀ àìpọ̀ rẹ̀ lọ́rọ̀ tí wọ́n bá lóòsè ẹ̀sìn tó ń bá dìde tó ń fi ẹ̀sìn ọ̀dọ̀ béèyàn bá sì gbọ́wọ́ kọ́wọ́ yóò bá lọ́dọ̀ ààrẹ ẹlẹ́dẹ̀ nígbà kan ò ní sí ọ. tó gbàgbé kó o ní bàbá kan gbẹjọ ní ọbẹ̀ wa. ìbọn. báyìí mọ̀ yé ẹ gbà mí Adio ẹ gbà mí gbogbo mi ọmọ yẹ ṣàánú mi. Adio. Adio ọkọ mi dáńgbé ni ẹ ṣàánú mi dáńgbé bàbá mi yé Adio lajú Adio bẹ́ẹ̀ni Adio ẹ ṣàánú mi dáńgbé bàbá mi. Ẹlẹ́dàá Adio dìde Adio ọkọ mi. Kí
ló ṣe. ọ̀la ni o ṣe ni ó ní ìgbàgbọ́ lọ́wọ́ yẹn lẹ́kọ̀ọ́ owó mi ti bẹ̀ lọ́wọ́ yẹn lẹ́kọ̀ọ́. àgbo dídé ojú ìbọn rẹ̀ táyé mọ̀ ẹni tí mo gbọ́ ní ọ̀bẹ tó yìnbọn gbọ́ ní mo gbọ́. ìlú ọ̀bọ̀ ló gbọ́ iye mọ̀ mi bọ̀ ó yẹ wọlé wọlé. kálẹ̀ olórí ibú mi ẹ má mi èyí bọ̀ wọlé sọ́ọ̀tù orí rẹ̀ dàbí ojú kò ṣe kàlẹ́ sínú nígbà fún yẹn mọ́ ń bọ̀ fún mi ìlú ọ̀yá. eléjúà ẹ̀pà ń lọ́mọ ẹ̀mí yàn pọ̀ mi ẹ̀dìdè ẹ̀yìn olókùn lókù. ọmọ mi lọ́bù. wà á dúró kí ló dé báyìí kí ló ṣe à. Báàmì, Adé ti kú, Adé ti kú. Adúró. Oyinbo, báàmì. Dídé. Mbọ̀ lọ́wọ́. Ìbẹ̀rù ni ọkọ mi gbé wálé kí n tó mọ̀ bọ̀. Ojú mi dáadáa. Omi ojú rí ọgbọ́dọ̀ kan lẹ̀ o. Ọgbọ́n. Àfira báyìí. Lọ́ọ̀rẹ́ jókòó sórí odó tí ń bẹ láàrin òde. Ọgbọ́n ọ̀yá àfira. Àfira. Ẹ sì wo ṣoṣo ẹ pa ńlọ́mọ. Èmi yín ọ̀kọ́ mi kan iṣan ara mi fi dè mí. Ẹ wo ohun tí ìfojú yín rí láàrin ìlú yìí. Wọ́n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwọn baba ńlá baba wa tí wọ́n dá lágbára rí. Wọ́n bá jagun fún ìlú náà. Wọ́n fi ebi sún wọn gbẹ̀yìn ni. Èmi kú táǹtì. Balẹ̀kùn ló ń dá wà. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tẹ́wọ́ lọ́rùn àlejò ń bọ̀. Ẹni tí ó tẹ̀lé ọmọ mi ń bọ̀. Èmi mo sọ fún èmi kú táǹtì ni. Ẹ tí ì rí nǹkan. Káwọ̀ rẹ̀ lè mọ́. Wọ́n lè káwọ́ mi lẹ̀ o. Káyọ̀ lè. Wọ́n pa ń lọ́mọ o. Ìgbọ́ tó yẹ pé jagunjagun ni ó. Wọ́n ò sí lẹ́gbà tí yóò dé wọ́n ti pa ń lọ́mọ. Ta ni ọ̀pọ̀ ọmọ balógun? Wọ́n mú sọ ara mi wọ́n fi dè mí. Sẹ́mi mọ pọ́mọ rẹ̀ ni. Ọ̀nà ìsọ lẹ́nu. Bàbá. Ẹ wo ìtí ìṣẹ́gun inú ìlú yìí. Èmi náà lọ ń là ní lọ́wọ́ bá. Báyọ̀ ọkọ ìlú ìbẹ̀rẹ̀ látọ̀rí ìwà àtàwọn olóyè ni o. Ẹ tó bá pọ̀ mọ́ ẹni. Ẹ tó bá pọ̀ mọ́ tèmi. Kí tèmi. Ẹ tó bá pọ̀ mọ́ tèmi. Jẹ́ ìgbó náà. Báyọ̀ ọkọ ìlú. Gbóná. Ẹ tó bá pọ̀ mọ́ mi ni. Gbóná. Ìjẹ́ kó yí ọ. Ìrọ́lọ́pàá. Ìjẹ́ kó yí ọ. Kí ló ṣe? Mo sọ fún ọ wípé èyàn tí ó kú ọmọ tí ń pa ní ìlú yìí kò ní jẹ́ ìkẹrẹ o. Èmi balógun kúta ti mú sọ̀rọ̀. Mo sọ fún ọ ni. Pékinni. Pékinni. Máa gbọ́. Ọ̀dà kàkà kéku má jẹ sèse àti wọ́ àtàwọn olóyè rẹ àti gbogbo òbí ìfẹ́ pàyí tọ́. Àpàwọ̀ náà. Èmi balógun kúta ti mú. Àpà òdì. Ọ̀rì èmi. Ìwọ. Èmi. Àpà òdì. Ọ̀dà mo ti gbọ́. Àpà òdì. Ọ̀rì ìrànwọ́. Ìwọ mo. Ọ̀dà. Ìwọ ọ̀nà ní pé nígbà tó ìjà gbogbo rẹ̀ ká gbogbo ìletò. Bóyá àwọn ní ẹgbẹ́ yìí wọlé tí a lọ pa òde lọ́mọ tí wàá ń rànjú mẹ́mi ni. Ọlọ́run rànjú mọ́. Wọ́n ṣépè fún ọ ni. Ọwọ́ ń fìkà gómi lójú ẹ̀ ọ́ tún sí. Ẹ̀yin akọni bí alágbára méjì bá pàdé lórí afárá ibùdó ní ó làjà wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n ti dá balógun ìlú ìlóró. Ògùn náà kan ṣoṣo tí balógun ní àfìgbà tí wọ́n lọ rán sọ́run. Ẹ ti sọ ní ibú ikú pa wọ́n. Ẹ ṣòfò. A jẹ́ kí wọ́n mọ̀ yí pé ogún ológun logun ológun. Bẹ́ẹ̀ni. Ògùn gbòrògùn ogún ló mọ́ lórogún tó yorógbọ̀n kà. Ogún logun olóògùn tó mọ́ lóògùn tó fi làágùn ogun. Jogúnjogún kò tẹni tó gún gbẹ̀yìn ogun lájogún ogun ká má ṣògùn ẹ̀ nítorí ogún ogun ti padà dógún ìjọba. Bẹ́ẹ̀ni. Akọni olójú ẹkún ìkànnì táwọn àgbà. Tá a bá ti rí kúkúrú. Ẹnà wọn sí wọn ló jí kí ojú wọn fọ́. Ká pa wọ́n dànù. Ẹ ti sọ ní ibú. Ẹ bọ̀ ní ìdí kan ṣọ́rọ̀ bọ̀. Ẹ ti sọ ní ibú. Ẹ ṣòfò. Gbogbo yín là á pa kan. Ẹ ní kú kan. Ojú ẹ fọ́ ni àbí tí ẹ di. Ilẹ̀ ilẹ̀
tí ẹ bá di ṣojú ẹ fọ́ ẹ̀yin aráàlú yìí ti dábàá lógun ìlú yìí lóró. bẹ́ẹ̀ni ògùn náà kan ṣoṣo tó ní àfìgbà tẹ lọ sọ́run. ẹ̀yin pa balógun. balógun ti wá fún wa láṣẹ yìí pé àti kúkúrú yìí àti gígùn yìí àti pupa àti dúdú yìí. ríkú ni. mo ṣe wá lé àwa náà báyìí. mo ti rí ikú èmi kọ́ mọ̀ pé mo ti rí ikú. sẹ́rí ẹ wàá ṣe kíní kan fún mi kò gbọ́dọ̀ parọ́ fún yín. sẹ́rí àwọn èrò pọ̀ tẹ́jọ pa wá papọ̀ sẹ́rí tí abágbàbẹ̀ ní ìsìn ẹ̀yẹ sáré mi lọ kí n lọ kún ọ wá. àbọ̀ fẹ́ sálọ. sálọ ẹ sọ̀fọ̀. ọkọ sí mo fẹ́ sálọ ni wọn ò lè sálọ ilé sálọ. àdúgbò kò sà. ó bàbá. ó yá tẹ̀lé. ó dá lójú ilé sálọ. ikú ọ̀pọ̀ wọ́n tẹ̀ sálọ. wọ́n ní ká ẹ tẹ̀lé mi. ẹ sọ̀rọ̀ ibú nù lóyè. èyí ti ń yájú tèmi náà kí n pa gbogbo yín tán. èmi olúpọ̀pọ̀ ọ̀sà. díẹ̀. mo ti ń sọ díẹ̀. ẹ sọ̀rọ̀ ibú. èmi jágilégbòso oògùn èmi ọmọ adògúnlẹ̀dógún ọmọ ológun tó lóògùn tá a fi ń bọ̀gún nítorí ogún kó má bàa dógún ni mo jagun fálára wọn fún mi lọ́mọ mo jagun fájèrò wọn fún mi lẹ́wù mo ṣàwọ̀ ṣọ̀jẹ̀ títí mo débi tánìkò dérí mo jagun fún inú oko mo tàkìtì fún mọ́lẹ̀ níjù wọ́n ti fojú di náà tiwa iná wa yóò jó. díẹ̀ ìrìnlẹ̀ ti ń yájú tèmi lọ. díẹ̀ náà mo kúkú rìn tó bá sọ̀rọ̀ ó ṣòfò olómi ẹ̀fọ́ ṣe. mo fẹ́ sọ̀rọ̀ kẹ́lẹ́ kan lọ́wọ́ yín. kí ni kan náà. mo fẹ́ sẹ̀yọ́ ni. ó fẹ́ ṣe kí ni. ẹ̀yọ́ ti mú mi. ọ̀tọ̀ ó ṣòfò ó sórí ibú. gbogbo pátápátá là á pàtó ẹ̀ ní kù kan. ṣọ́ọ̀tì tó ṣe tán ni. mo ti tọ̀tán mo ti lọ wájú yín. máa rọra máa gbẹ́sẹ̀ ni o. máa rọra ni o. tó bá sálọ tí a ó ta eré rẹ yóò burú. wàhálà dé orin ti wọ̀ mí lójú pọ̀ o. má sálọ tó bá sálọ kó pọ̀. kò sì sí mọ́ lọ́wọ́ bí o. orí yóò burú pọ̀ gbogbo ìkọ́tọ́pọ́tọ́ máa pa dé. olúwa mi wọlé wà. òní wá jókòó mẹ́rin. olúwa mi. olúpápá. àwọn olùdarí. olúwa mi. ẹni tó tẹ̀lé ọ̀dà. bá a ṣe ń lọ tá a lọ wọn kò sáà dédé rí lọrùn yẹn kò tọ̀ sí mi lójú gbogbo bí kò ṣe kí ó kò dúdú lójú mi ó kò di mẹ́ta ó di mẹ́rin ó di márùn gbogbo ẹ kò wá pòyì ó kò pòyì. mi kò rí kankan mọ́. olúpápá. ẹ wò ẹ mú olúpọ́pọ́ ẹ lọ dìímọ̀ gẹ́gẹ́ dá sẹ́rí àmú. gbọ́dọ̀ tí bọ̀. atoko lu bàbá. atoko sọ ọ̀dàgbére lé. àmọ́ dágbére fún ìyá mi. ọ̀dàgbére fún ìyá rẹ àti bàbá rẹ. wàá wò kòkò owó rẹ lẹ́nu èmi ló ráyé mọ́. tàbá báyà láyà yín kọkàn ayé yín ò ní jẹ́ yín lórí burúkú olùsí ẹ̀yin apàtẹ́nijẹ́ yìí ẹ̀ pa ń lọ́mù èmi tó pa ń lọ́mù ẹ̀yin ọmọ ọmọ àárín kiri àlẹ́ ìlú àwọn òbí tí wọ́n mọ̀ dunú lè ní mọ̀ bànújẹ́ nílé ọlọ́run ó pàyà láyà yín nílé ọbẹ̀ gbé mi lọ pátápátá. ní balógun tó ní kó mọ dáhùn bò. kéré o balógun ti bàyọ̀ balógun ti bàyọ̀ kéré o. alẹ́ fọkànbalẹ̀ sẹ́ bàbá yìí lọ́nà balẹ̀. wọ́n ní ànígbà o. ẹ ànígbà o. mo jẹ́ ẹni balẹ̀ ọkọ mi. kò sí ní àbọ̀sí rárá. ẹ jẹ́ àlọ́. ó dà mọ́ ìgbó. olúwa mi o. olúwa mi o.
ẹ gbà mí o, mi ò mọ ohun tí mo ṣe ń Balógun o. Balógun ti kán mi lẹ́yìn iwájú o. Ọmọ kan ṣoṣo tí mo bí ni Balógun ń pa o. Ọ̀dà ẹ gbà mí o. Dúdú. Báwo ló ṣe mọ̀ pé Balógun ló pọ̀ lọ? Olúwa mi ká mọ̀ pọ̀ lọ́wọ́ sojú mi. Ṣé rí ojú méjì kòrókòrò fi rí Balógun? Ṣé rí kéjẹ́ mi ní lọ olólùfẹ́ mi ni mo rè é wò. Bá a ṣe kúrò lábẹ́ igi ẹ̀dẹ́ ni mo ní Balógun tó ń bọ̀ bì. Olúwa mi o. Ó dẹ̀ fọ́nà Balógun bá yìnbọn. Báwo wọ́n bá kú? Bá ní Balógun wọn ti pààyàn. Bẹ́ẹ̀ ṣe máa gbólé tí a o. Ní kò yí ẹ̀jọ̀ Balógun dáadé. Àwọn ọmọ ń dílé gbogbo tó dé ni. Yín bá ní Balógun súnmọ́ mi. Káà méjì jọ ṣe ìyàwó tẹjúmọ́ mi tẹjúmọ́. Olúwa mi Balógun bá dọ̀fẹ́ po. Mọ̀ pé ẹ̀rù mi ló ba Olúwa mi. Rẹ̀mú ṣé wàá sì fojú ẹ̀rí kò lóyún ìbá pọ̀mọ́. Yàwá èmi ò parọ́ yàrá lè ṣe bẹ́ẹ̀ mọ̀ mí dáadáa. N táwọn bá rí àwọn èso. Kára ó lé bàbá. Àgbẹ̀sán. Àgbẹ̀sán ni. Ìta fi ní gbẹ̀sán ní pé òkú ọmọ ẹ̀gbọ́n mi ń bẹ lẹ́kùnlé bí atẹ́sí àkàlà. Bí a bá rẹ́ni tẹ̀lé rán tẹ̀lé wa kó lọ bá a jì. Ìta fi ní gbẹ̀sán ni. Ó dáa. Yóò dáa fún mi. Bẹ́ẹ̀ ni fojú sunkún ọ. Nígbà ẹni ká wá máa rán èèyàn tí ọba yẹn jì Balógun tó ń pẹ́ ẹ ló pa náà ní ọ̀wà. Ẹ̀yẹ máa rí lé. Ẹ máa rí lé. Àrẹ̀mú. Olúwa mi o. Ọ̀rọ̀ tiẹ̀ dàbí ọ̀rọ̀ olè tó bẹ́ kì ságbàlá alágbàlá tó bá lágbà ìlú lé kì í rẹ̀ tó kẹ̀ẹ̀ka ìwọ́ tó padà wá tí wàá dìgbà ń lọ. Ọ̀dà fún yín. Ẹ fọkànbalẹ̀. Ẹ máa bẹ máa bẹ. Olúwa mi ni a máa rí lé. Olúwa mi ni a máa lọ. Kára ó lè kòró ni kíní tí ń dò yìí ká ni ẹdùn náà kí ló tiẹ̀ ń ṣe Balógun náà tí ó ń jó lọ́wọ́ tí ò fi jólẹ̀ iṣẹ́ wọn fẹ́ sọ ìlú ìdí nǹkan mí ìmọ̀ wa lọ́wọ́ ni ẹ wo ẹ má jẹ́ ká wo ọ̀rọ̀ yìí níran o ẹ má jẹ́ ká wo òràn rárá kí ló dé gbogbo tó bá gbàdé já fún o. Kára ó lè o ṣe eré ọ̀rọ̀ Balógun kì í ṣọ̀rọ̀ téèyàn máa wò ó Balógun bàlú ìjẹ́ mọ́ wa lórí rèé o nígbà tó ti bẹ̀ sí pọmọ aráàlú àwọn olóyè ló kàn tí ó máa pa báyìí. Lukosi nígbà tẹ́ ń dúró rí tẹ́ ń lérí nísìn ṣé ká sígun lọ lé bá Balógun ni. Ìyálóde ṣé tọrọ ìbá jọ ọmọ kásígun kò yẹ ká sí ẹ wo tó bá jọ ọmọ kásí ogun á sí. Ẹ ní sígùn àwọn àgbàbọ̀ wọ́n ní ìgbé àbísọ kìtìkì ogójì àbílẹ̀ gbàjà ọ̀rọ̀ tó bá gbàjẹ́ òkè tó bá mi òkè tó bá mi sọ ní Balógun ó ti fi hàn mí nígbà tó wá bá mi ó sì wá yé mi báyìí ṣùgbọ́n mo ti sọ fún pé kó bí ọ̀tá tọ̀ kọ́kọ́ ọ̀tá tọ̀ ó gbèrè lẹ́yìn ẹsẹ̀ gbéra wọn lọ. Kára ó lè o. Kúnlé táwọn ọṣẹ n ò ní ọba ń dáná ẹ̀gbọ́n rẹ dà lọba ń pè wá fẹ́ jáde. tí mo fẹ́ sọ fún yín nìsín kẹ̀kẹ́ tí mo kẹ̀ gbọ́ ṣe rí iná tẹ́ fẹ́ mọ̀ báyìí. ọ̀rọ̀ yín níná dá o nǹkan yìí méjèèjì tẹ́ ẹ̀jẹ̀ tẹ́ ẹ mọ̀ ń bẹ́ẹ̀ nù lé. ṣé ẹ̀gbọ́n tí mo wí fún yín ní tí mo wá fẹ́ sọ fún yín nìsín ìkìlọ̀ ni mo fẹ́ fún yín ìkẹ̀kẹ́ nìkan kan nú ẹ̀yìn méjèèjì kẹ̀ bọ́ ọ̀tá sẹ́mi pé ẹ̀ ìsọmọdé mọ́ ẹ rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú tí Balógun ti ń pa àwọn ìwé káàkiri èmi ò fẹ́ kẹ́ ẹ lọ ibì kankan o ibi tí n bá fi yín sí ìní kẹ́ ẹ dúró sí o ẹ mọ̀ sì wò wípé bóyá nítorí wípé ìyàwó rẹ̀ ọjọ́ ọ̀rẹ́ mi ẹ mọ̀ wo eléyìí ò mọ́lá tẹ́ ẹ bá ti rí tí ń bọ̀ lókèrè ẹ tètè rọ́ o ẹ mọ̀ dúró kódà kẹ́ ẹ mọ̀ gbọ́ kí wọ́n mọ̀ pé Balógun bì kan tẹ́ ẹ bá ti gbọ́ báyìí ẹ họ ẹ mọ̀ dúró o mo bẹ̀ yín o inú ilé tí n bá fi yín sí ni kẹ́ ẹ dúró sí o ìwọ ń tiẹ̀ lárìnkà sọmọ pé ìwọ lè dúró lé sọ ara rẹ ọ gbọ́dọ̀ lọ bí kankan inú ilé tí n bá fi ọ sí ni o dúró sí o. ìyá mi kì í ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi ni o. gbogbo ẹnu rẹ sọ̀rọ̀ ìwọ́kọ̀lá láàrin. ẹ̀yin méjèèjì ẹgbẹ́ lu yín sọ èmi ò fẹ́ àríyànjiyàn kankan láàrin yín ní tèmi mọ̀ ní wípé inú ilé tí n bá fi yín sí ìníkẹ́ ẹ̀ dúró sí ṣé ẹ̀gbọ́n tí mo wí fún yín ẹ má lọ bí kankan o inú ilé tí n bá fi yín sí ni ẹ̀ dúró sí o mo ti jáde o. ọmọ tí wọn bá fẹ́ kí lábàá yìí rẹ̀ ò pé ní wọn bá tọ̀ wọn bá rùn pé wọn bá rùn orí ìgbẹ́jà rẹ̀. Balógun Balógun ẹ̀ lẹ́ o
olúwa mi olúwa mi olúwa mi nílò ojú yín wọ́n olúwa mi sọ fún ya mo ṣe ń wọ̀ yìí kí tó di dúkú tó lajú ọ̀fẹ́ olúwa mi olùkọ́ rẹ ẹ ṣeun ẹ̀yin olórí burúkú ẹ̀yin olùsí ayé ẹ̀yin ò ní da ìkọ̀kọ́ lọ́mọ wọ̀ yọ orí burúkú ti jẹ́ ti inú ìlú yìí ipa játijàti sí ìlara ẹ̀mí balógun kúta ń tì ní o jagun aṣọ àkìtò kọlẹ̀kílẹ̀ èmi lò lọ́sọ̀mọ́ nígbà bọ̀ lọ́wọ́ ọmọjọ́ ìgbín ká ebi ti ká ebi ti tí ọgbẹ́jọ́ ò lè pàgbé pátákó ẹ̀fọ́ kàkàkà ní tajà lẹ́nu èmi lò pàgbọ́jẹ́ ó pàgbọ́mú ó sọ̀rọ̀ ra gbọ́mọ́ àbòjé jọmọ lẹ́sẹ̀ korokoro bí iná òkúta méjì bàbá èkúrọ́ ayíbiri bá kújà èmi lórí nǹkan gbọ́rọ̀ wẹ́jà gbọ́rọ̀ ẹ wọ omi tuntun ní mi ọ mo jí mo múra kólekóle mo jí lóòrọ̀ kùtùkùtù mo daṣọ wèrè pé bóra mo wá di wèrè pé dẹ́ni àkọlù ẹni bá kọlù ó kọlù kú bẹ́ẹ̀ bá kọlù ní ó kọlà ní. ẹ wọ gbogbo nǹkan ló ṣe é fi sórí òrùlé sùn bẹ́ẹ̀ bá finá sórí òrùlé sùn ẹ bọ̀rọ̀ ọ̀bọ̀ láṣọ. ẹnu lẹ́sẹ̀ bí bàbá ojú ọ̀nà. ara àbò ni ọ kí ló wá kí ló fẹ́. ìwọ ni mo wá rí. èmi. bẹ́ẹ̀ni o ti kúrò nílé ni mo ti rí ọ bọ́ǹbọ̀ wàá já ewé ọ̀bọ̀ wàá já ìgbò rí. kí ni mo rà lọ́ọ̀ rẹ. sọ wá rọmọ tó ń torí ẹ̀ já ewé tó ń torí ẹ̀ já ìgbò. ẹran ti wá ní. ẹ̀yin wo lẹ́lẹ́rẹ́. àwa lálẹ́ bẹ́ẹ̀ni. ọmọ tẹ́mi fẹ́ tọ́jú ìwọ̀n tẹ̀ ojú ẹ̀ látọ̀ yìí bẹ́ẹ̀ ni mo sọ. ebe á di ọmọ rẹ nìkan lórí. àjọkẹ́ ọmọ rẹ ganan jíjẹ ni. béèrè yín bá fọ lápọ̀jù yọ gbẹ́ tètè. ta ló gúnyán fún ẹ tó ní tọbi òṣòro. ẹ wo gbogbo wèrè tẹ́ ẹ ṣe létílé ẹ fi mọ́ bí sàkó bá jà lọ́tún tí bá ń jà lọ́sì tó bá délé arán dá sí ni bẹ́ẹ̀ bá dọ́dọ̀ mi ẹ fi yẹn lu náà èmi mo sọ bẹ́ẹ̀ ìwé ilé. mo ní ní òtówó ní ìyàdúró yẹn. ọ̀dà àwa ní mo lè ká mọ̀ yẹn. ọlọ ọ̀dà òtí bí owó ìjẹ owó ìjẹ kò sí ní ọ̀sà di o. mojúbà kọ́dá mojúbà ṣẹ̀dá mojúbà ìyá mi òṣòro mọ̀nìkà apẹ́kẹ̀kẹ́ níyẹn ti pàtí ẹlẹ̀ ẹlẹ́gà àkúnijẹ òlòló lóhùn gbẹdú dàṣẹ́dẹ̀ pẹ̀lú tí gbé ní mímì kàlùkàlù oníkẹrẹ síkẹrẹ onílẹ̀kùn sílẹ̀kùn tó bá ṣókùnkùn lójú ọ̀gbẹ̀rẹ̀ ọ̀gbára gada ní mójú àwọ̀ ó yá òun dà. ayé yìí máa lè o àṣà àwọn ọlọ́mọ tí mo pa káàkiri ẹ̀sìn ni mo dá lọ́dọ̀ yìí elédùn àdáríjì ni ó ìtara ọmọ ni o àmọ́ ètò ìbẹ̀rẹ̀ ní ìta ó dùn kí lọ. afẹ́fẹ́ ti tó àti ríjì adìyẹ gbogbo ohun tó ń ṣe pátá mo ti rí aṣogun tó ń jà mí nínú lẹ́yìn àṣewọ̀ gangan lòún fogún jà mí ìwọ obìnrin yìí ó wá ń lè tí obìnrin bú mi bọ́mọ bá ṣaláìsí ọlọ́run bá bí kú àṣẹ òun bímọ òun pọmọ jẹ ni ìwọ obìnrin yìí. báwo ni kí ló dé kí la gbé kí lẹ jù èmi ni mò ń pọmọ. ṣé ẹ rẹ́jẹ̀ lẹ́nu. orí rẹ burú ni èmi ló ń bá sọ pé sí mo rẹ́jẹ̀ lẹ́nu àbọ̀ ṣépè fún ọ ni. èyí tí mo fojú ara mi rí àṣírí rẹ ti tú ìwọ ló ń pọmọ jẹ́nu rẹ. ìwọ tó lè ní lórí rẹ. bàbá bí ẹ pé ẹ̀yin ìlú o ẹ̀yin ìlú o Olódùmarè ò ní bá ti ń jẹun ẹni tí ó bá ti jẹ ní kù lọ́nà kíbi tẹ́ bá ti ní ilẹ̀ lọ́mọ pàdé o ọwọ́ wo ọba ní kọ́kọ́ bí ti rí wa bí ti rí rè o ìyàwó burúkú lè léyìí o òun ló ń danú lémi rí o àṣé gbogbo ọmọ tó ń kú tó lóun ń bá bí kó àṣírọ́ nípa kí ní sojú kọ̀ǹtà kọ̀ǹtà yìí àṣẹ́hùn ló ń pa gbọ́ ọmọ mi jẹ pátápátá gbogbo tó ń ṣe gbogbo orí burúkú tó ń ṣe pátápátá òun lè rí yìí ṣé ẹ ti wá rí abẹ́ rí ìyàwó rẹ̀ yóò sunkún ní pé ọmọ yìí tún wá tún padà àṣẹ́hùn ní ìròmí tó ń dọ́ lórí omi onídùúkì ń bẹ lábẹ́ omi àṣẹ́hùn kankan fún rẹ̀. kárí. ó yá bí mo ṣe ń wọ yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀
alábàá aláṣẹ èyí tí mo wílé ní àràárọ̀ mọ́ ó yá mọ̀ sọ̀rọ̀. kì í ṣẹgbẹ́ mi náà ṣé wọ́n ń ṣẹgbẹ́ ni mo ṣẹgbẹ́ mi wọ́n lẹ́ni tí ọba lẹ́gbẹ́ láyé kò ní ní lọ́rùn èyí wọn ni. ó yà láìní ẹ̀. Òbí lójú oorun náà láwùjọ lè mo jẹ òbí lójú oorun. lẹ́ o ìyá Àlàní aya Balógun ọyọ lẹ́nu àbí ó jẹ ọyọ lẹ́nu mọ bẹ̀rù mọ fòyà ibi tá a wí ládé yìí mo bẹ́ẹ̀ ni wí fún ọjọ́ àsọ̀rọ̀ mo láwọn sọ́lọ́kùnkúndùn gbọ́ ọba ya ibi àti sọ́lọ́kùnkúndùn náà ló ti dé yìí wàá gbọ́ o ti jẹ tójú oorun ibi tá a ti máa jẹ tójú ayé ló dé yìí o so ní gbogbo tí máa ń jẹ́ dùn ọkàn rẹ pátá tí máa ń dùn ọlọ́kàn mọ̀ sọ ní àyìn àwọn sì mọ̀ sọ ẹkún rẹ̀ àmọ̀ sọ́dẹ̀ rẹ̀ fún ọ ní àyìn. kò sí ń tọ́ wádé àyìn tó rí o kò sì sí ń tọ́ ọ̀fà tọwọ́ rí o tó gbogbo tí ń jẹ́ dùn ọkàn fún ọ pátápátá ibi tí ó ti da yòó lóde o jù bẹ́ẹ̀ lọ. ìyá Àlàní o bó bá jẹ́ ti tèmi tó ọrí ní àyìn ní í ṣe ọ́ kò sí nǹkan kan o torí wíwo lẹ́nu agbóǹgbò bó bá sì jẹ́ tọkọ rẹ ní kíni ìbẹ́ ìgbọ́n mi ní nǹkan jẹ lóyò àbí o. ìyá Àlàní sọ ti gbọ́ nǹkan lórí wí èèyàn tó ń dénú omi ká fọ́ máa kígbe òtútù o gbogbo nǹkan tí ó bá ń dùn ọ́ lọ́kàn kó wá mọ́ ọ sọ fún wa ní àyè. àmọ́ dáṣẹ̀ rí àbó ọ̀yìn. ẹ ṣeun àmọ́ olórí nǹkan kan ní wọ́n ń dà mí láàmú o ẹ fi mi pé kíni kínú sẹ́ẹ̀rí ajá ọkọ mi ni o ní gbogbo ìgbà tí n bá ti múra láti wá pàdé yìí ni ó mọ ọgbọ́ yóò mọ rọjò pọ̀ kódà yóò tún dẹnu ọ̀nà mi yóò mọ ọgbọ́ náà ni kódà àwọn ará àdúgbò ti fẹ́ máa fura yí pé nǹkan kan ṣẹlẹ̀ ẹ dákun kí la ti ṣèyún. wọ́n yẹ bọ̀gùn kan yìí ni ọ̀gbọ̀n jù bá ń lọ. ìbẹ̀rù ògún ni yóò fẹ́ mọ tásìrí tiẹ̀ ohun tí òye òwò ọbẹ̀ ògún tí ń bọ̀ iná òun èèbọ̀ èmi ò kẹ́kẹ́ ni ẹsẹ̀ olóyún ẹsẹ̀ ìyá máa. sọmọ pálẹ̀ ìjọ ń bẹ́nu ni wọ́n sì pọ̀ ń bẹ̀ ọ̀rọ̀ tí mo sì fẹ́ bẹ́ ọ sọ mo fẹ́ kétíkejì gbọ́ láàrin èmi rẹ̀ pàjùrú àwọn ẹgbẹ́ ń bínú sí ọ ẹgbẹ́ ń bínú sí ọ o. yàwá kí làwọn ẹgbẹ́ ni mo ṣe wọ́n fi ń bínú sí mi kò ṣeun. ohun táwọn ẹgbẹ́ ń bínú lé lórí ni wípé bí gbogbo èèyàn ṣe ń mẹ̀jẹ̀ wọn wá nú ẹgbẹ́ ọ̀ ń bá wọn jẹ́ inú rẹ̀ àjùrú àìtí rí tiẹ̀ kankan jẹ́ òun bá wa jẹ ti a ni ìdí tó fi ń bínú nù. ìyá wa ṣé yóò náà làwọn ẹgbẹ́ wa ń bínú sí. kò tó torí ètò torí ń tòótọ́. ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n má bínú ọ̀wù ṣé ẹ̀jẹ̀ ni. ẹ wo ebi gan sọmọ n ó ṣe dáadáa káwọn ẹgbẹ́ sá máa bínú ṣe ti gbọ́ mi ó di dandan kan jẹ tèmi náà ebe ọ̀kan làwọn ẹgbẹ́ mi mú wa. bẹ́ẹ̀ni ìyá wa mú wa fi ń dá yín lójú pé méjì báyìí. méjì bẹ́ẹ̀ ni mo sọ ìyá wa. lọ́mú wa lẹ́ẹ̀ka ebe mi ni. tó ṣe pé yẹn kankan làwọn èèyàn mú wa. ẹ wo ẹ bẹ̀ wọ́n kán má bínú inú wọn á dùn mo sì jíṣẹ́ fúnlé ara wọn ayá wa rẹ́rìn ayọ̀ ilé ó pọ̀ ṣe ìyá wa. ọ̀nì ìjábọ̀ mo ní wí fún ọ méjì lọ pé bẹ́ẹ̀ ni ìyá wa mo sì fi jíṣẹ́ lé. ẹ ṣeun ìyá wa ẹ ṣeun. ìyá Àlàní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá a lọ àìwá pàdé rẹ lóru àná ó ní ìdí ọmọ tí ń ṣẹlẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ pátápátá ni wọ́n ń bínú kódà èmi ni mò ń bẹ̀wò pé kán sàmì ìṣòro kí wọ́n jẹ rí ọ̀nà pé ńgbà tí n bá rí ọ tá a bá jọ sọ ibi tá a bá jọ sọ sí àwọn náà mọ̀ gbà bọ̀ pé ìpàdé pẹ́ ní mi ò wá alógun ti fura sí mi wọn ni ò jẹ́ kí n lè wá pàdé. sọwádìí lórí ti Balógun tó ní ìfura ara kú ní ìfún ìfura wo ló fẹ́ fún yóò fura sáwà
wọ́n fẹ́ kú nù wọ́n fi ti ọ̀gẹ̀dẹ̀ tí ẹni tí ẹnkò tó ń tá àyè àdá sí ìjù bẹ́ẹ̀ lọ mo ti ní ká máa retí ìbádìí pàdé tí ń bọ̀ á tún máa sọ ọ̀dà ẹsẹ̀ ń bọ̀ ìyá àná ìyá tí ọ̀rọ̀ tí tó nǹkan lọ́wọ́ ń torí ìrẹ́ rẹ̀ ní torí pé ìyàwó rẹ̀ àwọn ọmọ rẹ̀ lójú nígbà àjọ̀dún èmi ìwọ ò ní rí tí èdè bí torí rẹ̀ ló ṣe wọ́n ronú. ẹni má ronú kí má ronú kó ń gbọmọjó níjọ àjọ̀dún kémi má rí nǹkan gbẹjọ. ẹ̀bẹ̀ mi mo ní ọ̀fọ̀ pa ara rẹ̀ balẹ̀ bí wọn ṣe báyìí ọmọ ni wọn máa gbẹjọ sẹ́nìkan máa gbókù ọmọ jọ ni. ó tí mo fi ní ọ̀fọ̀ pa ara rẹ̀ balẹ̀ nu wo bí tí rẹ sí ìjọ. ọtẹ lọ́rùn jẹ. wọ́n fọ́pọ̀ mo ní ọmọ máa gáyà bí tí o ti sí gáyà tí wọ́n bẹ̀rù bí tí ìbẹ̀rù wò sí. dákun bí ọ̀nà kí n torí kí la ṣe wá ń pera wa lẹ́gbẹ̀ẹ́ akọ̀yà àbí ńgbà tá a bá pera wa lẹ́gbẹ̀ẹ́ akọ̀yà tá a tún wá lè kọ̀yà fúnra wa ó rí pé kò bójú mu tó. torí táwọn bá jìyà láṣẹ yá mọ́ jìyà lọ́fà àwọn á gbọ́dọ̀ yá mọ́ jìyà lọ́fà kan kí yàwó tó máa wá fi aṣọ mi bẹ́ẹ̀. ọkọ̀ balẹ̀ ọ̀sọ́rọ̀ lórí eléyìí ẹ̀sìn mo dúpẹ́ o. ó yá máa sọ tẹnu òun lọ. kí n máa sọ̀rọ̀. máa sọ̀rọ̀ lọ. máa sọ pé ìtọ́nú ẹ̀. ìyàwó mi owó àjọ tí wọ́n dá sí lọ́wọ́ èmi ni mo rán àwọn ẹgbẹ́ mi pé kán lọ kó owó náà. ìkà ni ìkà ni. kò tán síbẹ̀. ṣe rí àdìo ọmọ ìyàwó mi ikú rẹ̀ ò sẹ́yìn yìí. ẹ tí ì rí nǹkan kan o ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni gbọ̀ngàn ni kú kàn. èèyàn níyàlé mo níyàlé ni ẹ sì á pa ogun ọmọ jẹ tán nígbà tí ẹ wá gbọ́ tàwọn tí ewó tún ń ta wọn tèmi. ẹ kàn pàdé omi ẹ̀fẹ̀ mi rẹ̀ ṣòfò fún mi. ìyàwó mi ò ti tó mọ́sùnkún mọ́. àwọn oníyàrá ilé ẹni ọ̀fẹ́ yìí ìmọ̀ràn ẹ̀ka ní tẹ̀kùn lé ń gbà ká lọ gámọ̀dé mọ́nìtọ̀ kankan ẹ lẹ́rú ìwọ́n mú ọmọ tí ọsọ́ di gúgúrú ọyẹ́ ẹ̀jẹ̀ ṣèbó fi mọ lérí ọmọ ẹ nìkan pẹ̀lẹ́ pé òfò tó ọgbà tí ọ̀ràn lọ́wọ́ ewó tó ní tọmọ tìyàwó ẹ tọ́tọ́ fi ń panu bí ìgbà téèyàn yẹn kà lọ́gàdé wá sọ kínní kankan kéré o ìgbẹ̀yìn ló dé bólókó àdá rẹ̀ yìí nínú ẹ̀yà tẹ́lẹ̀dù wá dá sínú ara àwọn ọmọ ádámọ̀ ǹjẹ́ mọ nǹkan tó níkà ìmọ̀nì bẹ́ẹ̀ ní jẹ́ àtòrún àṣẹbí èèyàn ẹbú òsì kan sórí gbogbo ẹ̀yẹn ní ìsinmi bí dáradára. ìyàwó balógun ọdún èwe tá a ti ń ṣe nílùú yìí tí ò bàjẹ́ rí ó wá bà ọdún èwe tọdún yìí jẹ́ fún wa nílùú ìlú yìí àbí òrìṣà òkè ó bà tiẹ̀ jẹ́ o. àṣẹ. gbogbo ìlú o. àṣẹ. sóbìrì yóò ní ṣẹlẹ̀ sí gbogbo ọba lọ́wọ́ elédùà ọmọ tèmi àdì yóò kú o. bẹ́ẹ̀ ni ẹbẹ́ jẹ́rìí mi balógun lòdò ń dọ̀wọ́ ẹkú táǹtì ọkùnrin ogun èmi ni mo ń sọ̀rọ̀ ọmọ tèmi ò kú. ẹ máa wòran àdìyó mi o. àdìyó mo pè ọ́ lẹ́ẹ̀kiri ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta kó o máa jẹ́ pé èmi balógun ni o. àdìyó. ọkọ mi ọkọ mi. ẹ wo ẹrọjọ ayé ọ̀rẹ́ ẹ ọ̀gbẹ́ni bá ẹni sùúrù ẹ fara yín balẹ̀ fún ọkọ inú yín ló ń dùn nínú yóò sì ní bàjẹ́ ọ̀gbẹ́ni bá ń ṣe eré yóò máa rí rẹ o ẹ̀dá tó bá ń ṣèkà yóò máa rí kà kò sẹ́ni tó gbè bùkà lọ́mọ rẹ ò ní jẹ́ mbẹ̀ ọmọ tiẹ̀ ti jẹ́ mbẹ̀ bùkà ló gbé o ara jíjẹ́ mbẹ̀ ọmọ rẹ̀ ní tó ló ń fa ọmọ rẹ̀ dájọ́ ìgbẹ̀yìn ẹsẹ̀ ilẹ̀ rí yìí o mbẹ́ rí bí wọ́n ṣe ń ṣe ayé àmì ní kọ́ máa ṣe ń tiẹ̀.